alágbára. Ọlọ́run alágbára. Ọlọ́run àtóríṣe. Ọlọ́run àtóríṣe. Ọlọ́run tó ń gbà ní. Ọlọ́run tó ń gbà ní. Jésù Olúwa wa. Amen. A ò ti ṣetán ní àṣálẹ́ yìí. Yẹ́rọ mi máa bá gbòòrò jàyé. Àwọn kan kọrin wọ́n dúró wọ́n wò. Yẹ́rọ mi ẹni lọ́tọ̀ ọ̀rọ̀ jìbò tí tèbò tòun pọ̀. Mi ò wá ṣe é láṣálẹ́ yìí o. Yẹ máa ń wà da ewu tòrò jàyé ya mọ̀. Kí wọ́n bá wá torí tèmi. Nínú wá jẹ ẹyẹ tán tí. O lè tọ́ra ẹ. Àgàbílẹ̀dì rẹ̀. Ṣùgbọ́n tó bá wá torí Ọlọ́run àlàyé. Yẹ́rọ mi wá jẹ̀ máa wù ú jí. Ẹnjìníà ẹ ràn wá lọ́wọ́. Tó bá wá torí Ọlọ́run àlàyé. Jẹ̀ máa wù ú jí. Mo fẹ́ fi dá ẹ lójú wípé yóò ní. Yẹ́ máa hù wè. Bíbélì wípé. Bíbélì dọ̀dọ̀. Nínú ìròyìn Dáfídì. Yẹ́rọ tó sáàmù. Orí kẹrìnlélọ́gbọ̀n. Yẹ́rọ àpapọ̀. Orí kẹrìnlélọ́gbọ̀n. Wọ́n ní wọ́n gbójú sókè sí. Yẹ́rọ ìdẹ́nu kúndà gàdé. Ìmọ́lẹ̀ sì tàn. Yẹ́rọ ìhọ́ta. Ojú kò sì tì wọ́n. Yẹ́rọ yẹ́ máa hù yé. Fẹ́ẹ́ tó lè ṣàmì dáadáa. Lórí ìgbàgbọ́ rẹ ní Kristi. Yẹ́rọ tó yí. Ojú òní tiẹ̀ lórúkọ Jésù. Yẹ́rọ mi ní sẹ́mi kúrò dà yìí. Hallelujah. Hallelujah. Mo fi gba káàbọ̀ lásàlẹ̀ yìí. Yẹ́rọ mi dọ̀ndọ̀ mẹ̀bí dọ̀mí káàbọ̀. Ìwòyí ọdún tó kọjá ní December bó wá gbẹ̀yìn. Yẹ́rọ tó náwó ní mẹ́rin mi wá Kogbodo. Hallelujah. Hallelujah. Nígbà tí mo wá December last year. Yẹ́rọ dèbí wá tó náwó ní mẹ́. Ìgbà yẹn ó ní ohun tẹ́mi náà ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Yẹ́rọ ẹ̀dùn dèbí bí ọ̀tọ̀ máa sí. Ṣùgbọ́n bàtọ́ Jésù kẹta. Wèrè jẹ́ tí wọ́n tán fọ́ mẹ́. Ọdún tá a wà yìí. Wèrè mi tẹ. Ohun tí mo ń béèrè Ọlọ́run ṣe. Yẹ́rọ ló dèbí bí ọmọ ọba yìí. Mo gbàdúrà fún ẹ. Mo wò dáná wẹ̀. Ohun tó ń béèrè. Ló jẹ́ tó bí ọ. Tó ò lè sọ fẹ́nikẹ́ni. Àkàndọ̀ náà mẹ́rẹ̀ pé. Lórúkọ Jésù. Orúkọ Jésù. Ọ̀run tó yanjú ẹ lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Jáde ìdí ẹ máa ń fọ́sẹ̀ gẹ̀bà síra kí n rí àwọn èèyàn. Yẹ́rọ mi ń jẹ́ kó tẹ́ máa mọ̀ mẹ́rẹ̀. Hallelujah. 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 Lọ́wọ́ sókè. Yálọ̀ tó Máa rọ̀gà. ju ọwọ́ sọ́lọ́run, máa ju ọwọ́ sọ́lọ́run. Yálọ̀ yìí tẹ́tọ̀ sí. Máa yìn, máa yìn, máa yìn. Yálọ̀ tó yìí. Ọba lábẹ́ inú àṣásí. Yẹ́rọ máa ń lè dúró bí. Ọlọ́run tó lágbára jùlọ. Máa lè rọ́bí ló ń kà á. Ọba tá ò kú. Yẹ́rọ máa lè máa jù. A ò mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. A ò mọ̀ pín rẹ̀. Kò wọ aṣọ. Kò lè sí òòrùn. Ó ta fíò. Yẹ́rọ ẹ̀ yíbọ̀ yíbọ̀ yíbọ̀. A ò rí òpin rẹ̀. Àmì máa mọ̀ fífọ́. Ó jù. Báyìí dọ̀dọ̀dọ̀. A ò rí òpin rẹ̀. Máa mọ̀ fífọ́ ẹ̀tọ́. Ọba tó fi ìyìn dà. Yẹ́rọ máa ń lè yí kìkì. Aláta kábíkábí. Yẹ́rọ alọ́dà ọ̀dà. Ọba tó fi àrá sọ̀rọ̀. Máa ń lè ṣe. Ó fi òjò sọ̀rọ̀. Yẹ́rọ ṣe kí Ó ní agbára títí. Ẹyin ní àwọn èèyàn gbà á. Ó tún lágbára. Ó tún lẹ́yìn ènìyàn. Ọba tó gbẹ́nu kẹ́tẹ́kẹ́tẹ́ fọ̀hún jáde. Ó gbẹ́nu kẹ́tẹ́kẹ́tẹ́ fọ̀hún jáde. Ó wọnú ọ̀pá Mósè. Ọ̀pá yẹn di ejò. Ejò gbé ejò mì. Ọlọ́run alágbára. Ọba tó ń jà láìsí ìbọ̀ṣe. Kò wọ́sọ̀ sí o. Ọlọ́run ìyanu. Ó yá pariwo gbogbogbogbogbogbogbò. Ó lè tọ́jú pariwo gbogbogbogbogbò. Pariwo gbogbogbogbogbò. Jésù Olúwa wa. Bọ́ọ̀lù àkọ́kọ́. Wọ́n ti tán. Èèyàn kan bẹ níbí. Ẹ̀rọ pọ́tò fi. Bọ́ọ̀lù etí mi wípé. Sẹ́rọ̀ tó ṣe mẹ́rọ̀. Wọ́n fẹ́ dènà díẹ̀. Yẹ̀já bu alinawe. Wọ́n fẹ́ dènà díẹ̀. Yẹ̀já bu alinawe. Wọ́n ti ṣe gbogbo fúlàní yẹn. Yóò bá ìtú tọ́lá bí. Láti gbá ọmọ dènà díẹ̀. Oyún rẹ̀ náà tú alinawe. Bọ́ọ̀lù sà. Sẹ́mi. Bí Olúwa ti ń bẹ. Yóò kúrò Tí èmi ò yí padà. Ṣùgbọ́n tó máa di ọ́. Adé tó pinnu wípé. Òwò dènà díẹ̀. Fọwọ́ pé ìpinnu ẹ̀ ṣe. Àyà lóró. Yẹ́rọ mi máa fa mi máa gún mi ní ebú. Ẹ̀kọ́ tí mo tún kọ́ máa fọ́ kọ́ máa ṣe bí báwọn ti yó tán. Àhẹ́ mi máa bá ẹ̀rọ mi ò kọ́ òun kàbúrò. Ẹ jẹ́ gbàdúrà o. Mi ò dá mọ́. Èmi tí mo lọ ìlú ìbò kan tí mo dé kan mi ò fọ́ọ̀mù. Yẹ́rọ yẹn mẹ̀rẹ̀ yìí mọ́tò mẹ́bọ̀ wá máa gọ́. Wọ́n máa fọ́ọ̀mù o. Yẹ́rọ ẹni máa bá
Hallelujah. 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 Wasale pariwo ko Jésù. Ogun tó sì mí débi. Ogun ilé wa. Tó máa ń sì mí lọ bí àdúrà. Ogun ilé wa. Tó máa ń sì mí lọ bí àdúrà. Tó ń jẹ́ kí yóò rí ẹ̀rí bí àdúrà. Ẹ̀mí mímọ́. Èèwọ̀ gbé jáde láyé mi. Ó yá àdúrà. Betapa kusa katana, betapa kusa da. Entopa zakala da suketo, akratopa da rubiata baba. Esuketo keto, ratatama da baba baba. Empaso keto, merepato zia baba. Paratos keto, atuba lubali, barata tozeketo. Jésù Olúwa wa. Amen. Sàmìyàrá Jésù Olúwa wa. Amen. Alágbára ńláńlá mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá mo wá júbà rẹ̀. Alágbára ńláńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi alágbára ńlá kí ló wú. Alágbára ńláńlá mo wá júbà rẹ̀. Hallelujah. Hallelujah. Come sir. Yẹ́rọ sẹ́mi. O tún lè mọ̀ kọ́ lọ́dún pé wòlíì bí láti Nàìjíríà. Àjọyọ̀ rẹ̀ yẹ máa ń jẹ́ wòlíì lẹ́jọ́ ní Wọ́n sọ ilé èdè Bẹ̀nẹ̀. Hallelujah. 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 So o bẹ̀ máa fi àṣẹ ṣe rẹ̀ náà. Yẹ́rọ máa ń wẹ̀ jẹ́ ètò ìdá ìwúlò. Ọwọ́ ẹ̀dá. Alápẹ̀rọ. Agbára Ọlọ́run kan. Ọlọ́run kan. Ó lànà sórí ìlú. Owó ti jẹ́rí kó. Agbára Ọlọ́run kan. Agbára Ọlọ́run kan. Ó lànà sórí òkú. Owó ti jẹ́rí kó. Agbára Ọlọ́run kan. Agbára Ọlọ́run kan. Ó lànà sórí ìlú. Owó ti jẹ́rí kó. Kí ló rí? Agbára Ọlọ́run kan. Agbára Ọlọ́run kan. Ó lànà sórí òkú. Owó ti jẹ́rí kó. Agbára Ọlọ́run kan. Agbára Ọlọ́run kan. Ó lànà sórí ìlú. Owó ti jẹ́rí kó. Agbára Ọlọ́run kan. Agbára Ọlọ́run kan. Ó lànà sórí ìlú. Owó ti jẹ́rí kó. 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 Agbára Ọlọ́run wa. Agbára ìfọ̀. Agbára Ọlọ́run wa. Agbára alágbára ni bàbá wa. Agbára ìfọ̀. Agbára Ọlọ́run wa. Agbára ìfọ̀. Alágbára ni bàbá wa. Agbára ìfọ̀. Agbára Ọlọ́run wa. Agbára ìfọ̀. Agbára Ọlọ́run wa.
mo nílò àwọn 20 tó lè gbàdúrà sábọ̀ sábà àwọn 20 tó lè gbàdúrà sáré bọ́tà. ẹ jáde yẹn. mi wá 20. gbàtọ́ kò ìran òde. kúrò lábẹ́ àga kúrò lábẹ́ àga. yẹ́rọ mi ní jẹ́ inú kan bọ́mi bá lọ́rọ̀ òkú ìkọ́ ìkọ́sì ìjọba ọ̀rọ̀ sí ti kàbíyà. ẹ̀kọ́ ṣàtà lọ́dọ̀ bárabàrabàrà.
Ekupa libras ilegede. Marantatalakos kapalagada. Eskoteketos kapa. Bradada. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjò, pariwo gbogbo agbára. Kí ló rí o? Gbogbo agbára Jésù lọ́wọ́. Bàbá lọ́wọ́ Jésù lọ́wọ́. Ilé tó pé a lè pè ní bí ojúbọ òrìṣà bí pé wọ́n ní ìtọ́jú ìdánilé tó ń gbé ìrẹ́lẹ́ bí ilé tó ń gbé ojúbọ òrìṣà ṣùgbọ́n gbọ́ lóòótọ́ òrìṣà yìí ti ń pa ọ̀pọ̀lọpọ̀ ògbó lẹ́kún. Bíbélì wí pé nígbà tí àpótí ẹ̀rí wò jọ jágọ́nì àpá jágọ́nì fọ́ ẹsẹ̀ jágọ́nì fọ́ mo wá gbàdúrà pé tó lè ṣàmì ọ̀run kó sọ di àpótí ẹ̀rí. Ẹ̀mẹ̀lẹ́ gòkè nẹ̀. Tó bá ń làágùn. Yẹ́dùn a máa tẹ̀tẹ̀ wá. Yẹ́dùn mi náà wò di arọ́mọ náà tẹ̀tẹ̀ pẹ̀lẹ́pẹ̀. Torí àjọ lè báyìí. Ẹ̀rí àjà wo èrè. Yẹ́dùn alọ́wọ́ lẹ́kọ̀ọ́. Mi panu kan mi dé lẹ. Owó tó gbọ́dọ̀ wá gbàdúrà gidi. Yẹ́dùn àwọn agbẹ́rù ẹ̀sùn wa. Màmá yẹn máa sáré bẹ́ẹ̀ máa sáré bọ̀. Yẹ́dùn káwẹ̀sùn. Ìyá yìí rẹ̀ ni tí wọ́n máa rẹ̀ lójú ogun ni. Yẹ́dùn kò ló fi ní àwọn àyìnyàn. Àwọn tó bá wọn dẹ́ gbọ́mọ sílẹ̀. Yẹ́dùn mi ní sèbí láyìí. Hallelujah. Àtọ́pẹ́ àti kóṣùkàtà wà kóṣùkàtà. Èèyàn kan gbọ́ mi báyìí. Èrè kọ́tọ̀ sí sèbí. Lẹ́nu gọ́mẹ̀dà yìí. Tùwàzà tán bí ẹ̀dá mẹ́. Màmá ti jó. Makú ya blo. Àwọn àlá tó máa ń lá àwọn àlá bàmí ni. Yẹ́dùn dúró di àlọ́ kulẹ̀ dúró bàdàbàdà rẹ̀ kẹlẹ̀. Àwọn àlá ẹ̀kọ́ yà ló dá. E bɛ yi dɔrɔn de l'o ɲɔgɔn dɛ. Ìyẹn bẹ bí. Bɛɛ l'o fi. Lẹ́nu gọ́mẹ̀dà àwọn àlá tó láwọn jáde. Yẹ́dùn àzá tán bí ẹ̀dá mẹ́ dúró de kọ́ ẹ̀ máa yọ yàtọ̀ tó lọ́ àgà. Àwọn àlá yẹn máa ń dáhùn láyà tó ń gbọ́ ọ̀gá ìmọ̀sán. Yẹ́dùn dúró de la ẹ̀ n'o tó bu. Àwọn àlá bí àbàmì tó máa ẹ̀rọ bá. Yẹ́dùn ní àtúntò dúró lọ ẹ̀ tó ẹ̀ sáábì. Kọ́sìkàtúkàtà wà ní àbúrò àtúnṣe à. Pàṣẹ ó jẹ́ gbàdúrà. Yẹ́dùn ní o dẹ̀. Wà á pariwo. Alátawa. Arúgbó ogun. Yẹ́dùn o àwọn àyànwó lọ. Tó ń tẹ̀lé tí mo dì mú yìí. Dèébúlé yẹ̀mẹ̀dẹ́ yìí. Ọmọ yẹn arúgbó ogun. Ayé àwàlẹ́ yóò àwàlẹ́ yìí mẹ́. Ogun tó bá ń lé. Yẹ́dùn àwàlẹ́ àmú ọ̀dọ̀ pé. Ogun tó ń gbógun jẹ o. Ogun tó bá ń lé. Yẹ́dùn àwàlẹ́ àmú ọ̀dọ̀ pé. Ó tún bàbá rẹ lọ. Yẹ́dùn ẹ̀kú ká tábọ́tábọ́. Ogun tí bàbá rẹ ò ṣẹ́gun ẹ̀. Yẹ́dùn àwàlẹ́ tó máa dún dé. Ogun tí ìyá rẹ ò ṣẹ́gun ẹ̀. Yẹ́dùn àwàlẹ́ tó máa dún dé. Ẹgbẹ́ àdúrà yẹn o. Yẹ́dùn mi kò jẹ́. Ẹgbẹ́ dáadáa mo ti mọ̀ sọ. Arúgbó ogun. Yẹ́dùn àwọn àmẹ́ ọ̀yọ̀ ọ̀nà. Tẹ́pá tẹ́kàtọ́s kàtàlàbà. Tọ́lú mo ní pé nígbà míì àti kọ́wọ́jọ́ máa ń nira. Yẹ́dùn ọ̀nà tó bẹ́ pẹ́pẹ́lẹ́ ló fi àwọn. Ó yẹ yín àti kọ́wọ́jọ́. Nà tó bẹ́ pẹ́pẹ́lẹ́ ní. Ó máa ń rin nira. Ẹnu bẹ́ wù. Irọ́ nàbó tó wà. Àwọn tán ni. Ẹ ti ra kẹ́ àti kọ́wọ́jọ́. Adájọ́ kan àmọ́ kọ́ńdà pẹ́lẹ́ ẹ̀ mọ̀ pẹ́lẹ́. Wà á pariwo. Adájọ́ kan. Súnmọ́sẹ́gbẹ́ kọ̀ọ̀tọ̀ nítorí. Yẹ́dùn ọ̀yọ́kọ́lẹ̀ ní ìkàtẹ́. Èmi fẹ́ sáré ṣiṣẹ́ kíákíá. Yẹ́dùn ọ̀yọ́kọ́lẹ̀ ní wáyé kọ́tẹ́ ìdèrè. Torí wà á ti dúró ní o. Adami olùkútu ẹ̀ náà. Wọ́n bẹ máa bọ̀. Ẹ bá fẹ́ yá ẹ̀. Ìgbàdàn sí àkókò ṣáàtà lábárú ní ọ̀nà bá. Ìyá mi fi nọ́ọ̀tì eyín mi. Alábàlábàlábàlábà. Ní ma gbàdúrà fún. Alábẹ́ méjì ẹja ẹ̀mí náà. Ẹ̀yẹ́ ló tẹ̀lé. Alábẹ́ méjì ẹja. Yẹ́dùn ọ̀bẹ owó náà wẹ́lẹ́ lẹ́ mi nọ́ọ̀nù kọ̀ọ̀fì. Mi nọ̀ fi. Ẹjọ́ tẹ̀ ẹ́ mú. Ṣé ọgbọ́n yìí wá? Mi kà mí dé láwù. Ẹ gbàdúrà ọgbọ́n. Ẹ má ṣeré o. Mi ma ta ewúro.
ká tó gbàdọ̀ mọ́ gbàdúrà fún ìjà. Yẹ́ra ọ̀dà náà mi. Ẹni tó lọ kó pinnu kó máa fòkọ́ kó máa fọmọ yín dájọ́. Mẹ́ẹ̀dọ́rọ̀ wọ̀ mẹ́ẹ̀dá mi náà ìfìdí tó náà bẹ̀ náà. Ní ẹ̀tọ́ àbàsíkẹ́tì kóra. Kàtó lè àbá áńdè bàlúùsà. Bí ojú bá ti ń bẹ tí èmi ò yí padà. Yẹ́ra ní ọkùnrin àti wà pípé ìpàdé. Ó jáde láyé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ìtọ́lẹ̀ mo rí bọ́bọ́ lọ ti ṣẹ́gun ẹ̀. Mo yára máa wọ bàwà. Lórúkọ Jésù àwọn ìlú kú ọmọ. Yẹ́ra ní ọkùnrin àti wà máa wọ kú bí tán. Tàbí bébí nínú ìdílé yín. Tó o fẹ́ tóbi tán lálẹ́. Ìgbéyà ẹ̀gbọ́n tọ̀nà bí ilé bàbá bí. Bí ìjọba tọ́kọ̀nà pẹ́ tó gbé. Tó jọ gbé bíbọ́ ọmọ padà rí àbọ̀ ọmọ kú mọ́ lọ́wọ́ rí àbí. Àṣẹ̀rọ̀ òbí kú yéjì bíbọ̀ bí kú bí àbí kú bí tó kú lẹ́ẹ̀kẹ́ ọjọ́ tó jẹ́ bí ọmọ. Bẹ́ẹ̀ bí pẹ́ bí wà sẹ́yìn tó máa pẹ́ tó bẹ́ẹ̀ kú. Ta ló nínú ẹ̀mí ta ló gbọ́ nítorí. Mẹ́sẹ̀rọ̀ káyẹ̀tọ̀ mẹ́rọ̀ pẹ́ tó bẹ́ẹ̀ kú pọ́n. Lomi àwẹ̀lẹ̀. Ẹyin ẹ bá kílọ̀ ẹ bọ̀ ọ̀rọ̀. Mi sẹ́tí mi sẹ́rọ̀ bí pẹ́ bí bìrì bí kú mẹ́rẹ́ kú bọ̀ ẹ máa wọ pé pèdè máa wù náà ẹ̀ bẹ́ẹ̀ yọ pọ́ gbogbo kú fà. Ṣé ó ṣẹlẹ̀ sí? Ẹjọ́ tó mi ti. Ta ló ṣẹlẹ̀ sí ọgọ́? Mẹ́nu ẹjọ́ tó gẹ̀gẹ̀ ló pẹ́ tó mi tán. Dada tó ẹ̀jẹ̀. Ìwádìí tó ó jẹ́ ọ̀rọ̀ wẹ̀ tó ti gan. Ó ní òbí òkúnú ẹ̀fọn ẹ̀. Ó ní ọmọ tí kò wò ọmọ mẹ́ta tí kò tó wò. Ọmọ mẹ́ta. Yàtọ̀. Ó ní ọkùnrin méjì obìnrin kan. Mo jẹ́ ọlọ́run tí mo sì kò parọ́. Ẹ̀dọ̀ mi jẹ́ ẹ̀rì màá òde mi náà fún. Mo ní pé ikú ọmọ ó ti ṣẹlẹ̀ sí ẹ̀kan. Ẹ̀dọ̀ mi gbọ́dọ̀ òkú fi tán ó jẹ́ ọjọ́ bèrè tí omi àwìn lẹ́mẹ̀kan. Wà á pariwo orúkọ Jésù ni o. Aláǹtáwọ̀ ẹ̀kọ́ jẹ́ fún. Ẹni ànífẹ́ ràn án lọ́wọ́ ni o. Yẹ́dọ̀ lẹ̀ bla ló jẹ́ jẹ́ Pariwo. À ń dáfà. Sọ́ni wàá tuntun wàá máa gbọ́ ẹ wàá gbọ́ kọ́. Yẹ́dọ̀ kó fò dáké wàá gbọ́ bá rẹ̀. Yẹ́dọ̀ ní afáìlẹ̀ alákùnrin kan. Àṣẹlẹ̀. Àwọn alára tẹ́. Sẹ́ni ẹ̀mí ni mo ti mọ́jọ́ ọmọ ẹgbẹ́ àdúrà o. Bí kò dẹ̀. Èmi ò kí n bá wọn sì kọ́ ọmọ o. Èmi àmọ̀ tì ní sí tí Kò ṣẹlẹ̀ ní sà. Ẹ máa jẹ ọkọ. Èmi ò ṣe nébì ìrìkọ́ ọmọ yẹn padà kú. Yẹ́dọ̀ èmi máa fi ọkọ. Torí mo ti mọ pàṣẹ mo mọ́ mi ò dáwà. Èmi lẹ́mi pàṣẹ wẹ̀. Àdàbí tó ẹgbẹ́ mo sọ ọlọ́run mìíràn. Yẹ́dọ̀ àtàwọn ọdún máa wọlé bò sí. Lọ́run tó lọ́wọ́ sọ fún mi dé ẹ̀jẹ̀ jẹ́rìí ẹ̀. Yẹ́dọ̀ máa wọ ẹ̀dọ̀ wọn mi ká lọ. Èmi pàṣẹ lónìí. Pàṣẹ gbé. Ogun yẹn á gbé mi lórúkọ dé. Títú ẹ̀yìn o, sori ẹ̀tọ́ ti bí ẹ̀kọ́ bá ṣubú. Yẹ́dọ̀ mi ní àfẹ́ ní ilé máa jà yìí. Ó ní fílẹ̀. Àmàlàjọ ẹ̀dọ̀. Wà á ti mú ní sà. Aláhẹ́ Wà á pariwo. Arúgbó ogun. Wà á ti tú ẹ̀ má lajú o. Wà á máa tọ́ sọ́tù. Ìyá yẹn gbọ́dọ̀ ẹ ti sọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbọ́dọ̀. Wà á pariwo arúgbó ogun. Sínú ayé tí mo ti mú yìí. Olúwa ti jáde. Àdúrà. Ọ̀ṣọ́ tọ́jọ̀. Ìpàdé àtàkùn. Yes. Ó ṣẹlẹ̀. Àbábá àtẹ̀tù. Àbọ̀tẹ̀ tẹ̀tù. Àbútẹ̀tẹ̀tù. Ìkàpálàbà. Ẹ̀kúndàpálàbà. Ẹ̀sọ̀tẹ̀tẹ̀bàlà. Àbúrẹ́kàbàlà. Ó ṣẹ̀kà. Ìkàpálàbà. Ariwo. Dálẹ̀. Jésù olúwa wọn. Àyàmọ̀ nà àmàlà kàtúnṣe. Ẹ̀ka kàríkàsí. Bàtọ́sà. Àkúndàbàlà. Yes. Bàtà ṣàtà ìtà. Tẹ́lẹ̀ kàbíkà pàdùkù. Ẹ̀rú bí ẹ̀dá náà kàṣàtàgbà. Ẹ̀pọ̀tàkà. Ẹ̀gbẹ́ orí yín sọ̀dẹ̀. Ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a sì gbé yín sọ̀dẹ̀. Ẹ̀yin lè fẹ́ ẹ̀rọ. Kọ̀ọ̀kan ọlọ́mọ. Àkúfàbà. Ẹ̀mí òkúta dé. Jáde. Agbára tó ń bá tí wọ́n jẹ́ yìí. Ó yẹ jáde sẹ́. Mo ní ọjọ́ bẹ́ẹ̀. Báyìí ló jáde. Àkúfàbà. Ẹ̀sọ́ tẹ̀lé ọ̀bàlùmí. Àkúfàkàkà. Àkẹ́yẹ́ dàkàkàkàkà.
Amata Yakos, Edaro Edetu Kasa, Sahola Kahita, Embrakotoki, Embrakotoki, just for Lord, amen. It says you are going to happen. It says you are going to happen. And to be under the power of Allah. And the letter to say, why you call the Musa? Master, Anakatalia Koskepo, Arokepo, Yagosigo, Prakosigo, Abara Katanabada, Abratosigo, Ishapala Katada. Come on, man. Ogun tí o yìí jẹ́ kí pé o fọ́. Yéjọ́ àpàdé ló ń sọ́kọ̀ òjò ẹ̀mọ́ ló tó tà. Ojú ọgbọ́n ni ọ, ogun yóò tí o jẹ́ kí pé o fọ́. Yéjọ́ àpàdé ló ń sọ́kọ̀ òjò ẹ̀mọ́ ló tó tà. Ẹ̀yà takwa katalaba. Ẹ̀tọ́ kura katatata. Ẹ̀rọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ olórí bá sọ̀rọ̀, olórí ọmọ yìí sì jì bí ló ṣẹlẹ̀, ọmọ yìí sì jì. Yára mẹ́. Ẹ̀yin mo sọ, ọmọ yìí sì jì sà. Ẹ̀jẹ̀ kẹ́kọ̀ọ́ olúwa tó ń lórí pẹpẹ ẹ̀bù pẹpẹ wà fún yín ẹ̀bù pẹpẹ kí ló sọ fún mi? Ẹ̀bù pẹpẹ ẹ̀bù orí pẹpẹ. Àhàjẹ́rọ̀ ọdún nínú àgbárùkọ tán. Ẹ ń gbàdúrà ẹ dìyàn mú kí ló ṣàtì? Wáyọ̀ kọ dìmú wá pásítọ̀ ẹ̀ dìmú tó bá rẹ̀ dìmú. Lọ́dí pásítọ̀ ẹ̀ màrí. Má ṣe lé o. Bàtà ẹ̀wù bro. Ẹ̀jẹ̀ a máa lọ rè é. Ṣé ọ̀gbọ́n àwẹ̀ gan? Wá pariwo orúkọ Jésù. Àwọn ẹ̀kọ́ Jésù Ohun tí mo gbọ́ náà ni arúgbó ogun. Yéjọ́ àwọn àyànwó náà. Ogun tó máa ń sábà jà mọ́. Yéjọ́ àwọn àdé náà fún ẹgbẹ́. Ogun ò ní respect o. Kò ní respect ogun ò ní respect. Yéjọ́ àwọn àdé náà dọ̀ mí títí. Tó o bá ní pé tó o bá gbà ó lè jà ẹ́. Yéjọ́ nínú tó yìí ọ̀bọ̀ ẹ máa jí ìyá. À ń kọ̀wé rẹ̀ sà. Nínú Genesis orí kọkàndínláàdọ́ta. Orí kọkàndínláàdọ́ta. Wọ́n ní pé wọ́n lè kéèkù fún bàbá Mósè. Jábọ̀ bí pé àwọn ọmọ rẹ̀. Ó lè tẹ̀lé báyìí. Ó ní wọlé sí. Ó ní pàṣẹ ìbínú. Lẹ́ ò sàn kọ́nù. Adẹ̀pẹ́ Mósè yẹ ijó Elédùmarè. Ẹni fún Elédùmarè sà. Tí kú òtẹ̀ nínú lórí ẹ̀. Ogun là ń sọ yìí. Tó kú bá ja obìnrin sà. Ogun náà kì í gbé yí ọkọ. Kó rẹwà. Kó níwà. Kó níṣẹ́. Kó mọ lọ́rùn. Kò ní rí ọkọ gbé. Ogun là ń sọ yìí. Ogun tó mọ àdírẹ́sì rẹ̀ láì kọ́ júwe fún. Wọ́n júwe fún dáìmọ̀. Bíbélì wípé ó ní áńgẹ́lì ikú máa pàkọ́ bí. Báwo ni áńgẹ́lì mi dákọ̀ bímọ? Táwọn bá yẹra mi báyìí nílé Egypt, àwọn mẹ́jọ á sùn. Áńgẹ́lì mi ṣe mi ṣe gba last born. Kò ní ṣe mi ṣe gba second born. Ó dá àkọ́ bímọ. Àwọn tó dáa fi ọ̀rọ̀ ṣe ni mo sọ. Ó dáa fi ọ̀rọ̀ dé. Tọ́ba ti dárúkọ bá máa wá ìkíni mi. Ó yá pariwo. Ó yá pariwo. Wàásù báyìí. Ogun tó ń wá mi kiri. Ogun tó kiri. Ẹyẹ gbàdúrà tí mo yá lágbára gbé gbàdúrà. Ọgbọ́ ẹgbọ́ pa. Ogun tó ń wá mi kiri. Ogun tó ń wá mi kiri. Ẹ̀mí mímọ́. Olúwa ń já mi tà lọ́wọ́. Olúwa ń gbà mí lọ́wọ́. Wàá túbọ̀ máa gbọ́ yẹn. Ogun tó ń wá mi kiri. Ogun tó ń wá mi kiri. Ẹ̀mí mímọ́. Olúwa ń gbà mí gbà. Àdúrà.
Mo ti fẹ́ fi dọ́yàn yín wò. Yẹ́dọ̀ yóò ṣe tó láti mẹ́lẹ̀ Kò tí ì ráyè wọlé dáadáa. Nínú ọmọ tẹ̀lé mo bí ọ́ bẹ̀sẹ̀ tán. Wọ́n fẹ́ tú ọ̀fà yẹn ta. Yẹ́dọ̀ ìtọ́jà bá ọ̀gá lọ́yìn. Ìparakus kẹ̀kẹ́ kàdúzà. Bọ́ọ̀lù olúwa. Ṣé gbé òkúrú lọ tán? Ọ̀fà kọ́ńdọ̀ bọ́. Yẹ́dọ̀ ọ̀gá lẹ̀ tẹ̀. Ẹ̀dá bàbà tó ṣe apáàdé. One, two, yes. Kẹ̀pẹ́lá bọ̀ sí kàtàbà. Kẹ́lẹ́ tàbí ìyá kan lákòóso. Kẹ́lẹ́ wọ́n ṣọ́kà. Ògbójó ti bẹ́ẹ̀ dẹ́dẹ́. Kàlíbìlà bẹ́ẹ̀ is talking. Ẹ̀kúsù. Ẹ̀tẹ̀ kó sẹ́ kàtàbà. Àtós tètè. Aṣọ́dẹ́lẹ̀. Yes. Orúkọ olúwa. Ilé ìṣọ́ agbára. Olóòdù sáwọ̀bẹ̀. Ọfà yìí gbọ́ ọ̀rọ̀ olúwa. Aṣọ ti kọ̀wé. Ó ti bàbá mi ò bá gbì. Ìfọ̀ lọ́wọ́ fà tù. Ọ̀rọ̀ olúwa. Ẹ̀yà mo pè iná. Yes. Kalabalaba sibra katoseke. Approach. In Katuza. Maroke Pekelia. Ibraka Shatalaba. Thank you. Akupe private girls. Yes. That is all. Ọ̀pẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Oya, wọ́n lè fọ́jálẹ̀. Kalabalaba shata. Ide Katuza. Ibraka shata. Ekuzegebe. Barakuza. Bradaba. Mo sọ̀rọ̀ àṣẹ. Etí márùn ló ní ọ̀rọ̀ yìí sà. Yẹ́dọ̀ tó àtọ́ ẹ̀rọ bọ̀ ìhè. Bọ́ọ̀lì sà. Sẹ́mi. Gbogbo ẹni tó lò gidi. Yẹ́dọ̀ mẹ́lẹ̀ ẹ̀ sọ́kùn yàtọ̀. Lórí ayé rẹ̀. Yẹ́pẹ̀sẹ̀ tó etí. Tó wí pé. Yẹ́dọ̀dọ̀. Ire yẹn ò ní wá. Yẹ́dọ̀ dágbé tè máa wà. Tẹ́ ẹ bá lè ṣàmì. Níbi ìkádùn àmì. Èyàn yẹn kú wọ́pọ̀ jù wọ́n tó tó ṣe. Alẹ́ kẹta di ẹ̀ mú di ẹ̀ mú wáyọ̀ dì. Yẹ́dọ̀ ní bàbá mi rẹ̀ kọ̀kọ̀. Wáyọ̀ kọ́ di Musa wá di Wọ́n ní hẹ̀mẹ̀rọ̀ kó. Palakos kẹtẹkẹtẹkẹtẹri abalaba. Berende kusa palabo shata. Karuka duzi abalande katuza. Berende kosako shata. Emalubi atapara kadaba. Yes. Ogun tó ní magunki. Ogun tó ní makọjá. Ogun tó ní marọ̀lọ́yọ̀ lórí rẹ̀ ní ọba sọ. Ogun tó ní magunki. Ogun tó ní makọjá. Ogun tó ní marọ̀lọ́yọ̀ lórí rẹ̀ ní ọba lọ. Ogun tó ní magunki. Ogun tó ní makọjá. Ogun tó ní marọ̀lọ́yọ̀ lórí rẹ̀ ní ọba lọ. Ogun tó ní magunki. Ogun tó ní makọjá. Ogun tó ní marọ̀lọ́yọ̀ lórí rẹ̀ ní ọba lọ. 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 Ogun tó ní magunki. Ogun tó ní makọjá. Ogun tó ní marọ̀lọ́yọ̀ lórí rẹ̀.
èèyàn kan gbọ́ mi báyìí. Mẹ́rọ pọ́ sì sèmi. Ọ̀rẹ́ dàbí ẹni pé ó ti ń tiraka àti gòkè. Yẹ̀rọ mẹ́rin ọ̀rọ̀ kà tó ná tó yàtà. Tó bá ti tiraka báyìí. Mẹ́rọ ẹ̀tọ́ kàn án. Wà á tún jábọ́. Ẹ bá lọ jà yìí. Tí wọ́n lè máa jábọ́ yẹn, wà á tukù láti bẹ̀rẹ̀. Yẹ̀rọ ní bẹ́ẹ̀ jà yẹ bá lọ bọ́ bẹ́ẹ̀ wẹ̀. Àdàbọ̀ ó ń da padà sẹ́yìn. Yẹ̀rọ ẹ̀rọ ní akọ náà wẹ́tọ̀ kòtò. Gbogbo tí mo sọ, pátá láyé. Ìyá àná ẹ̀ dùn àbí. Orí pé tó bá ti rìn àjò yẹn dàbí pé òtútù ó rìn padà. Yẹ̀rọ nínú àìsàn pèjì sọ nínú ẹ̀ alọ́rọ̀ lẹ́kọ̀ọ́ bọ́ bọ́ọ̀lù abẹ́rẹ́. Àwọn náà sùn. Tàbí pé bóyá o ti lálàá wípé òun gun igi òkú. Àbí òun rìnrìn àjò ò parí ẹ̀. Alákùtù lọ́dọ̀ ẹ̀mí tó àti àbí wọ́n mọ̀ wípé wọ́n mọ̀ bá wípé ó yẹ wípé kéèyàn máa ṣe bátú ṣàtúnṣe. Kò parí ẹ̀ rí. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ kọ́ òògùn parí ẹ̀ rí. Ìyọ́mọ ìbẹ̀rẹ̀ ló ní òkè ní òkè. Yéèdọ̀ bìbí àlọ́dọ̀ àmọ̀rọ̀ kíkó. Náwó ẹ̀sọ́ kẹ́kẹ́ gbàdúrà. Yálọ̀ tó dáka. Gbogbo èèyàn tí ó gbìyànjú gbogbo èèyàn sọ lọ́gbẹ́ gbígbé o máa ń bẹ̀rẹ̀ kó kí n parí. Yéèdọ̀ àlọ́ bẹ́ẹ̀ mú àmọ̀ràn fún o. Bàbá mi kí ni ẹ̀kọ́ ta padà sẹ́yìn. Yéèdọ̀ ẹnu lẹ́kọ̀ọ́ lọ́kọ̀ọ́ lọ́kọ̀ọ́. Ok, tàbí kó máa ríra rẹ níbi tẹ́ kó ti là kọjá rí sẹ́yìn. Yéèdọ̀ àlọ́ àmọ̀déwé ló fi ní àwọn O ti là kọjá rí wà tún bàbá kó orí dà ń bẹ̀. Àlọ́ kùtù lọ́dọ̀ bí bọ́ọ̀mù ẹ̀mí lè fi. Àbúrò ẹgbẹ́ wọn sáà tún ní yẹn ṣe tún ṣe. Àlọ́ fọ́ọ̀nù lọ́bọ̀ bá. Àwọn sọ̀tọ̀ gbẹ̀gbẹ̀ bọ̀ ní Yálọ̀ ọ̀gá. gbogbo èèyàn ní o. Mẹ́lẹ́kọ́. Ẹ̀yin ṣọwọ́ gbọ́ tí mo sọ. Yẹ́lá mi sẹ̀lú lẹ́mi lọ. Gbogbo èèyàn ní. Mẹ́lẹ́kọ́ ẹ̀. Ah! Mẹ́lẹ́ hey. Máa sùn kàtà. Ẹ bá ẹ gbọ́ àwọn tó bọ́ wọn sẹ́yìn ẹ̀ tí kò sí. Kò bọ́ lè bá mi. Ok. Ah! Ooo lórí. Mo fẹ́. Ok. Hallelujah. Hallelujah. Lia suti ya palada. Yes. God. Itakonya kusa shaka. Toria ibalato shantaka. Metusi ya balabasko. Ogun ìbílẹ̀ ni mo gbọ́. Ogun ìbílẹ̀. Yóò olúwa àwọn àjọjọ sọ̀kà tó kàtà. Ẹni tó ń fi ayé rẹ̀ kàkà sí. Bẹ́ẹ̀ tàbí ọba sùn. Yes. Mo pàṣẹ ìtúsílẹ̀. Yes. Gẹ̀rẹ́gẹ́dẹ́gẹ́dẹ́gẹ́dẹ́. Àràtò sáka lúbíà. Ọba tó fi àràtà. Akọ̀wé rẹ̀ wípé ológun olúwa. Olúwa sì ní orúkọ rẹ̀. Orúkọ olúwa ní ìṣàgbára. Ológun sá ọbẹ̀. Bàyáàtà lúbíà sà. Ẹ̀kúsà. Mo yọ̀ bẹ́ inú ọgbẹ́rẹ́. Síbẹ̀ yíyọ. Kàlẹ́kàlẹ́. Yes. Ó yẹ ẹ̀mí ẹ̀ mo fara ní. Káàmá ní ẹ̀mí ẹ̀. Káàmá ní. Àròsì ìpadà. Ẹ̀kúté. Ẹ̀bùrátàlágà. Tẹ́lẹ̀. Ìsúté yẹ́wò làkòdì. Ẹgbẹ́ orí yín sọ́kà. Ẹ̀mí àbàmì gbọ́. Ẹ̀mí òkùnkùn gbọ́. Àyà yóò pa àwọn àlejò. Àyà yóò pa àwọn àlejò. Àyà yóò pa àwọn àlejò. Ọ̀yẹ́dọ̀ kàrí bírẹ́dàsà. Yes. Ẹ̀ka tó pèsè. Lẹ́kọ̀ọ́sì kàtà. Ẹ̀kọ́sì àbúrátàbàlàbà. Ẹ̀kọ́sì àbàbà. Ìtòpálọ̀ kùsàtà. Ẹ̀pàtọ́kà. Wà á pariwo gbọ́dọ̀. Àtòjẹ̀mí tó gbẹ lára mi. Àtòjẹ̀mí tó gbẹ lára mi. Torí wà á tuntun ẹ̀. Ó lè máa tọ́ra. Wà á máa tọ́ra. Wà á máa tọ́. Àtòjẹ̀mí tó fẹ́ yé mi ṣe bùgbé. Àtòjẹ̀ àìsàn tó fẹ́ yé mi ṣe bùgbé. Àtòjẹ̀ ẹ̀fà tó fẹ́ yé mi ṣe bùgbé. Láti lọ́wọ́ ọ̀fà bẹ́ẹ̀ jáde. Àtòjẹ̀ mi tó fẹ́ ra mi ṣe bùgbé. Ó yá bá ilé jáde ẹ̀rọ. Àjòjì ẹ̀mí báyìí ló jáde.